هنا أهلا وسهلا مرحبا يا خير شهر شهر رمضان ومهلا شهرنا يا خير شهر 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 عز شهر غفران وستر شهر قرآن ووعز شهر طيب وذكر شهرنا أهلا وسهلا مرحبا يا خير شهر شهر رمضان ومهلا شهرنا يا خير شهر شهر وعسل النوافل والتراويح وتهر شهر تفسير وعون شهر عبد شهر حر شهرنا أهلا وسهلا مرحبا يا خير شهر شهر رمضان ومهلا شهرنا يا خير شهر شهر سحر وقيام شهر ليلة شهر قدر شهر رمضان المبارك شهر شفع شهر وتر شهرنا أهلا وسهلا مرحبا يا خير شهر شهر رمضان ومهلا شهرنا يا خير شهر سيد رضا للمدير ربيع شيخي وسر داعيا بالذكر دوما كيه من شر وعسر شهرنا أهلا وسهلا مرحبا يا خير شهر شهر رمضان ومهلا شهرنا يا خير شهر وصلاة مع السلام للنبي خير نور وعلى آله كفى ثم صحب علي بشر شهرنا أهلا وسهلا مرحبا يا خير شهر شهر رمضان ومهلا شهرنا يا خير شهر لله الحمد لا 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 أدعوك فلان لله رب العالمين بقوة بيتي ألا وعبد الفتاح تودا تبوانا تاتوا جودا أقوتي يلون أبا يونسيني بوتي جيكوي أواني يلون نيكا بريري pelu awon tolorun fi se opo to fi se ipile o ti ku nti wa nikan to ba je pe ruju ko yi o ba waye leni olorun lo ma binu elomi ba de seri allahu akbar
ipa pe awa n gbo ni jojumo nse ko je ki amo bi ti se ri lara ngba ti o ba waye anu olohun ife olohun to ran fi sinu dawo to le yake kọlọhun ko fi sara gbogbo ẹni kọọkan wa na amen kọlọhun fẹmi wa le idi ti mo fi ni báàbá se dẹ́wà tó lè yákìlé ní kí la máa máa ṣe nísìnyí àsìkò ohun yóò kàn wà nílẹ̀ lásán pé kílé kódà bá lọ síbò mí kò ní tẹwa lọ́rùn ẹlòmíì lè má lọ ọbọ míì ṣùgbọ́n irú eléyìí ti tójọ́ mẹ́ta sunday márùn ó pé èrò mi ni pé sunday mẹ́rin kọ́ ló fẹ̀mí wálẹ̀ ká fi ṣe báyà ṣe máa ń ṣe sunday kátókò ká wá fi ṣe àkàṣe àdúà èrò mi nu nítorí mo rí pé sunday márùn ni bàbá parí àdúà àdúrà tá a máa ń ṣe nígbà tí wàásù bá parí ó kéré sí ní tó yẹ ká máa ṣe a gbọ́dọ̀ ní ọjọ́ àdúrà gan-an allahu akbar ṣùgbọ́n fúnra ara ọlọ́run ló kéré ti ilé yìí allahu akbar fún dáwà tó lè hàkè a ní the special àdúrà fún dáwà tó lè hàkè a sì ní di àkàṣe àdúrà fún lagos state yìí allah akbar a tún wá ní àkàṣe àdúrà fún àwọn tí ń darí wa kọlọhun kó fi ẹmí ìlú yìí sí wọn lọkàn amen kéde pé mo wọn ló ṣe gbogbo àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ké ṣe pé mo wọn ló ṣe èrò wọn ni kọlọhun ó yé kó papọ̀ lérí pé àwọn fẹ́ kí ìlú yìí kó dàgbà sókè jù báyìí lọ amen bó ti wá sí wọn lẹ́mìí bẹ́ẹ̀ gbogbo ìlú náà á rí bí nàìjíríà ṣe wáyé kò bọ́ sí ní gbogbo ọ̀nà fún ẹni tó bá ń ronú tó mọ wàhálà tí gbogbo àwọn bàbá àgbàlagbà ṣe ká tó gbòmìnira tá a tó wá gbòmìnira tán ẹwọ wàhálà tí wọn ṣe lérí ká tó ṣe ìpínlẹ̀ tó wá jẹ́ pé kàkà kí nǹkan máa lọ síwájú tí wọ́n tún ń jó rẹ̀yìn tí èyí ṣe pé àfàwọn tí ò kájú ẹ̀ síbẹ̀ gbogbo iye àwọn tí ń ṣèjọba kálukú sì ló sépè pé òun ṣe dáadáa kí àìṣe dáadáa àwọn èpè bẹ́ẹ̀ni kó má jà wọ́n la fi ní ìdàdísàdúrà fún wọn allahu akbar torí gbogbo ẹni ó bá da orílẹ̀-èdè ẹ̀ gbogbo tó wò ó lè ní òfo ni allahu akbar kò sí tí ó ṣe gbogbo nǹkan ni ó dìtàn gbogbo èèyàn kọ̀ọ̀kan tí ń gbẹ́nu ìlú kọ̀ọ̀kan ni ó dìtàn allahu akbar àwọn ilé táwọn èèyàn ń gbé yóò dìtàn allahu akbar kátó kò ní lẹ́yìn mo ní ẹ̀yìn ẹ̀ wo gbogbo fọ́tò ẹ̀ wo gbogbo àwọn tẹlifíṣàn àwọn tí wọ́n ti ń wo nǹkan láti 60s 50s ẹ wo bí gbogbo ilé ti ṣe rí nígbà tí ẹ bá ń wò wọ́n tẹ bá kọ̀ǹpìà rẹ̀ pẹ̀lú tẹ̀sán allahu akbar ẹ wo bí gbogbo àwọn èèyàn ti ṣe rí tẹ bá kọ̀ǹpìà rẹ̀ pẹ̀lú tẹ̀sán nígbà bá máa tó bí 50 ọdún bí gbogbo eléyìí náà bí ó ṣe rí nù ni allahu akbar fún ìgbà tí ń bọ̀ kí là ń kówó kiri sí
tasi ma pa ma ku nbi eni o ba ti le bataraka de waju olohun talaka lailainu allahu akbar dawatu le akiki si wa si ibu iba won ta ni problem pelu won won ti won ran ti awon talaka gbogbo awon ti nbembe ni baba ni yeye awon kan be ti won je omo ola they are very few inu won kaluku na dide lati nu le kan kekere ni kọlọrun to wa ma jogun le nla allahu akbar ko se ni ti o mo eya ti talaka nje nu gbogbo won engbo ba ye won o ri pe mi mo fẹra won tori bi won ba tele ta won yi bi ija olohun ba de kaluku dare elebi àwọn tí wọ́n tó tán tí wọ́n ní gbogbo nǹkan tán bọ́lá ń bá fẹ́ dẹ́ wọn bá jà síbẹ̀ rí bí ṣeéṣe ẹ̀gbà tọ́lọ̀ ń fẹ́ tó fẹ́ fi omi bá ìlú kan jà bá ṣe lòkúta ń wò ní ká má sọ nǹkan omi ti tsunami mọ́ ká wá sọ nípa òjò flood ti ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé ó ti ṣẹlẹ̀ ní nàìjíríà yìí náà rí kìí ma sẹlẹ̀ ẹni ó kàn ló mọ̀ ní. Allahu akbar. Ìtì mo fi ní bá a bá ti ṣe wá sí mẹ́rin ìkan tó bá kù ká fi àti ẹ̀ tó ṣe àkàṣe àdúrà fún Dáwọ́ tilẹ̀ ákì láti yẹ ọdún yìí. Allahu akbar. Amídàláhu sàáyà kọ. Tọ́. Awe ti wa lọ́lọ́run lọ́wọ́ ni gbogbo ètò ìgbésẹ̀ ayé ẹ̀dá ọwọ́ ọlọ́run lọ́wọ́. Allahu akbar. Kọ́lọ́ ma dájọ́ tí o dalẹ̀ wa lérí. Amina. Kó ma dájọ́ ìbànújẹ́ fún wa. Amina. Lẹ́ni súra tá a máa ké yìí alájẹ wa Lukman bẹ́ẹ̀ ṣe ń so àwọn wáàsí ń wò dáa àwọn afáàfẹ́ máa tẹ̀lé bá à ń ti ṣe ń túkéwú bá à ń ṣe ń tó tẹ̀léra wọn ẹ má de máa yọ èyí tó bá wu ẹ̀yìn bá a ṣe ṣe tẹ̀léra wọn gan-an ó ní kẹ́ ẹ máa tu ó ní òjé kí àwọn tí wọ́n fẹ́ máa benefit pàápàá àwọn tí wọ́n ń fi alukuran ti ń fi wá dáwọ́ tó dáa kì í kéwú ẹ máa play kásẹ̀tì kan náà lẹ́ẹ̀mejì nígbà tí kájà tí ò tán lẹ̀ ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ àwa là ń ṣe ni àwa kọ́ la ní ọlọ́run ló ní. Allahu akbar. Ohun tá à ń bá ti ń tú lọ àwọn àfáà ti fọkàn sí pé ń jọ mẹ́jọ tó kù ní ẹ kàn tó lè mú kásẹ̀tì kan ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ ẹ dákun ọlọ́run nípa àbùkù kàn yín o. Amina. Súra tá a fẹ́ tú lónìí oni súra tó wálé fajiri òun ló jẹ́ súra tó gbé gbogbo ohun tó lọ ń dá lè bura ó sì padà wá sọ débi ọ̀rọ̀ àwọn tí wọ́n ní tiwọn ilé fún èèyàn bí àwọn ti sin ṣẹ́ǹṣẹ́ yìí ìbẹ́ lọ́hùn wa fún wọn ni pé kọ́lọ́hùn kó má sọ wọ́n dẹni àná bí wọn bá ń ṣe dáadáa sádùúgbò wọn olówó kọ̀ọ̀kan ṣe dáadáa sádùúgbò rẹ̀ ẹni tí ń gbébi tí ò ṣèyàn tó yẹ pé àwọn tí wọ́n jẹ́ bẹ́ẹ̀ kó jáde lọ síbi tí àwọn tálákà wà kó lọ ṣe dáadáa sí wọn. Wàlúfàjìrì alukuraani orí ọgọ́rin nùní àti mẹ́sàn-án. Àhàyà kúmúlọ́. Ẹ kọ́kọ́ kéde dáadáa náà. Ahayá kumu lọ. Lẹ́yìn náà kásẹ̀tì tí wọ́n ta fún yín kéde pé kásẹ̀tì pé wọ́n ń ta wọ́n fi ń wówó o èmi ni mo ṣe ní túláàsì pé oṣù mẹ́ta iṣu méjì gbọ́dọ̀ máa jáde tí ó máa wà nù ọ́tọ̀ àwọn èyí tí káàkiri kúrú tẹ́ẹ̀fì lè mọ̀ àlùkùrá nìké èmi mo ṣe ní túláàsì bẹ́ẹ̀
e ma ma fi gbogbo orin nkan ti o wulo sinu moto yin asiko loko te fi n gbo t'Olorun be ba wa ni television le si ti edale gbogbo awon orisirisi ere lo wa nbe eleyi ti won se elegbo nle elegbo nu moto be da won ma yo mo ni ma gbo a le gba awon omo yin le nibi a n fi kini se ti kaakiri gbogbo gba awon kini tan fi se ti n ti gba laakaye omo mi omo elomi omo mi o n fe li ileiwe won ro pe ko mo iwe ni kini kini anse ti n o lo gba laakaye biri lo n titi yo fi se ti bo wa nu ile yo fi se ti bi kódà afi bi mọ́tò bá hànú si yo bẹ́ẹ̀ ni o ma ta kini loju ago ko ni gbọ́ kini kankan mọ́ asitani ti da yi adanwo ti de. الله أكبر. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين فوجد عبدا من عبادنا آتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما والفجر والليال عشر والشفع والوتر والليل إذا يسر هل في ذلك قسم لذي حجر ألم ترى كيف فعل ربك بعاد إرم ذات الحماد التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد فأكثروا فيها الفساد فصب عليهم ربك سوط عذاب إن ربك لبالمرصاد فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن كلا بل لا تكرمون اليتيم ولا تحاضون على طعام المسكين وتأكلون التراث أكلا لما وتحبون المال حبا جما كلا إذا دكت الأرض دكا دكا وجاء ربك والملك صفا صفا وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذاب أحد ولا يوثق وثاقه أحد يا أيتها النفس المطمئنة
الْجَنَّةُ رِجْعِي إِلَى رَبِّكِ رَاضِيَةً مَرْضِيَةً فَادْخُلِي فِي عِبَادِي وَادْخُلِي جَنَّتِي. صدق الله مولانا العظيم. بارك الله فيك. آمين. كي أريكو دو سورة إدادة تولي إبريري ọ̀rọ̀ nípasẹ̀ ájì ni iṣẹ́ ájì Nàìjíríà ó sì ti di wípé kò nídìí ẹ̀kọ́ ẹni bá ti mọ èèyàn ó dẹgbèrò náà nu ìbá pé àti ìgbọ́ pé ẹlẹ́sìn kejì ń gbèrò àti ìgbọ́ yìí ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣe wọ́n ti wò pé kí ni bẹ́ẹ̀ nǹkan bẹ́ẹ̀ láti wá ràn wọ́n lọ́wọ́ àti àwọn tí ò máa lọ òun la kọ́kọ́ fi fẹ́ tó síra yìí. ẹ ọkùnrin lọ a ti ń lọ mọ́kàn kan èèyàn díẹ̀ ló mọ̀ ní àwọn tí ń lọ ṣùgbọ́n ńgbà tí ó bá tún jẹ́ pé ẹni tó fẹ́ mọ kó yàn ṣiṣẹ́ oníwòmọ̀ kan àìmọ̀ kan ó ti di ìyá tó gbọ́mọ pọ̀n ọlọ́run ni ọ́ tóbi ńlá ìmínà ṣèyítà ní ìrọ̀jẹ́ bísímìlá ìrọ̀hámà ní ìrọ̀hẹ́ fọwọ́jẹ̀dá àbídá mini ìbàdínà tàyínà òràmàtà mini ìdínà wàhálà múná omi ladọ̀nà àìlèmá wàlfàjìrì. ọlọ́run ni mo búra pẹ̀lú ìgbà tí ilẹ̀ ń bá ń fẹ́ mọ́ nígbà tí òru bá fẹ́ mọ́ lọ tó mọ̀ pé n ti ń bọ̀ wáyé ò gbọ́dọ̀ báun. ìmọ̀jú ọ̀nà sufi ni a kàn sọ díẹ̀ ni ìmọ̀ tó ẹnu wálé fajiri yẹn tọ́lọ́run fi búra wọn ò nìkan bàbá mánéjì ẹ̀ á lo wákàtí méjì lérí ẹ̀. Allahu akbar. ṣùgbọ́n gbogbo ìmọ̀ sufi kìí ṣe tí wọ́n máa ń ké nta gbogbo ń dọ́gbọ́n nípa ọlọ́run ọba kọ̀ọ̀kan lọ ti mọ̀ ọ́n wọ́n yé ké nu tíra gbogbo tí wọ́n bá ké nu tíra tíọ́rì ni gbogbo tó bá jẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ kọ̀ọ̀kan ni ọlọ́run ló ń búra pẹ̀lú àlẹ́fàjẹ̀rí nígbà tí ilẹ̀ ń bá ń fẹ́ mọ́ ọ̀sán sáré kó lọ pàdé òru sáré kó mọ̀ báwọn n ti ń bẹ lásìkò náà ọlọ́run fi búra. aláya alẹ́ ni a ṣeré ọlọ́run tó búra pẹ̀lú òru mẹ́wàá kan. Allahu akbar. òru kan ọ̀sẹ̀ kan lọ́jọ́ kan. ọlọ́run wa lòun búra pẹ̀lú
oru mewa ojo mewa ti ma sele lododun fun inu su dhil hijjat yaqumullah uswaji bo se lagbara to bi anu olon se nbe nbe to bi gbogbo awon imo se nbe nbe to bi gbogbo wahala esin ti koko ati ti gbangba bi se nbe nbe to ololohun fi gbogbo e bura pa julo silhija to ba ti di akoko yo ma lo be osu olowo ni we gbọdọ se nti o da nbe we pare ni nbe we gbeje nbe bo se wa nu qurani bo ti e je pari awon kan te ti beat e ولله عاقبة الأمور الله أكبر بوغن با في لو سي مكا اوروتي اجي مو في سو مو في سو نيباتي امورا الي تا وي نتو وا نو قران نو سغبن بي اوان اغبيرو با وا ني انتي وا غبي بونو باكان اوان او سي اتلي وان كون ما سو ين دالاغيدي ايتو با جي سيبه àwọn tí wọ́n kó yín lọ àwọn ọlọ́run ó bi léèrè allahu akbar ọjọ́ kẹsàn-án òní yóò mú tẹ́rùíà eléyìí dáńgbè ní yóò mú tẹ́rùíà òní ọjọ́ tí ilé olúwa fúnra ara rẹ ó gba ara mi bí ilé olúwa bá gba ara mi ẹnìkan kan ò lè gba ara mi yóò gba ara mi ilé wa má báyìí gbogbo ara lajì ó gba ara mi tiwọn. Bísí ń bẹ nu tíra níjọ́hun wọ́n fẹ́ mìíràn ni wọ́n fẹ́ kéyìn ó lọ níjọ́hun bóyá nígbàtí wọ́n rí pé kò ṣeé ṣe mọ́ torí wọ́n fẹ́ kéyìn ó kírun márùn-ún ní mìíràn ọgbà ara mi ọlọ́sàájì àràfà kọ̀ láhùn wọ́n fẹ́ kọ́ kúrò ní maka kọ́ lọ sí mina kọ́ kí àyílà ń bẹ̀ kọ́ kí asiri ń bẹ̀ kọ́ kí magribu kọ́ kí isaai kọ́ wá kí asuba àjọ àràfà ń bẹ̀ àti bẹ̀ òní gbogbo alájí ó ti máa wá lọ sí àràfà wọ́n máa dà wọ́n lẹ̀ ń bẹ̀ gbogbo ẹni tí ò tí ì lọ kọ́ lọ́hún sí ń rọrùn. bá a bá ti wá dára fa èyí yẹn náfìlà ohun tó ń di dára fa oní síkìrì àdúà àsálàtù àbí ṣùgbọ́n náà gbogbo irú nǹkan bẹ́ẹ̀ ṣùgbọ́n náfìlà dára fa là bí bá ti wọ́n ra àwọn àfáà tí wọ́n ní ó dáa o àjọ yìí wọ́n fi wọ́n lẹ̀ gbọ́mọ sí torí kálọ̀ kò ti dà fún ara ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ wá ṣe yóò fi di pé òórùn yọ títí yóò fi di pé àsìkò ayélujára tó wọn ní kí àlásàrì ò ní tì tó
o wa pirun ni masjid unimra o wa ki aila meji wo ki asiri meji larafa laisi nafila ibe ni wo wa titi kaluku ti bere si ma sadua se utuba gbogbo nigba te ba ti igba te agbo ba ti down lati masigi ni mura ni gbogbo tenti na kaluku bere si kiti won kaluku yin na ti ma npa yi won won wa fe ke ile o ba suba o larafa o le ki ma gari nbe o le ki ma gari nbe ẹ bá ti kó mbẹ ìbẹ̀lẹ̀ ti máa lọ sí musidalifa ìbẹ̀lẹ̀ ti kí magiribu mẹ́ta ẹ sì kí ìsáyì méjì ìbẹ̀lẹ̀ ti wá sa òkò either 49 àbí 71 من تعجل في يومين ومن تأخر فلا إثم عليه لمن اتقى ولكن واتقوا الله إبليت واكو ليتي لوسي جمرة متاني جمرة لعقبة on lo kan go se maka jamura to le wester ati jamura sugura ni jon awon eni olorun na won adu ati won ma se mbajuko ni tan sugun ko le saye iru e mo bi le be ba ti wa debe ni jo kiji arafat okote sadani ke ba je pe 49 ni ke ba si je pe 71 ni meje le mu me ba tin lo je mura te ba koko kan e ni ju elekeji e ni ju eleketa to kan go si maka ni jamara to le akaba on le ju meje pẹ̀lú bísmìláì aláwàkìbárú bísmìláì aláwàkìbárú kéèsè eléyìí tí àwọn akẹ́wọ́ kó pàwọ́ tó ní ìyá àti bàbá ìṣúnwó bá ti ẹ̀ wá o dá tẹ̀sù gan-an lọ fáwọn àbí jẹjẹ ló jókòó lọlé fàbùkù kan ìkọ̀ọ̀kan bisimilayi allahu akbar bisimilayi meje ẹni tó bá ju meje ta kọ́kọ́ bó bá jẹ́ pé ẹni tó perfect ń pa ṣe ajì ló kó lọ àbí tó bá jẹ́ pé kò tiẹ̀ rẹni mọ́ kó jẹ́ pé ẹni tí wọ́n fi ṣaṣojú wọn náà mọ̀ ń pẹ́ ààyè ń bẹ fún níjọ́hun láti lọ sí maka níjọ́ náà gbogbo iṣẹ́ tó ṣe ń jó kọ́kọ́ wọ̀ ló wá lọ rìpíìtì ẹ̀ onípe níta tẹ̀wá fẹ́lẹ̀ fàdà tó bá ti ṣe bẹ́ẹ̀ tán bó bá rí kọ́kọ́rọ́ àti wọlé o lè wọlé kó ṣe ń jí aṣọ ara mi kó wọṣọ ti lé níjọ́hun kó tó wá padà sí mìíná nípa pé òòrùn ò gbọdọ̀ wọ̀ bá ní maka ṣùgbọ́n bí ò bá ti rí ṣe níjọ́hun kò lè ṣe níjọ́ kejì tí ò bá ti lè rí ṣe níjọ́ àkọ́kọ́ ó bá ti jọ́ kejì yóò lọ ju òkò ibi tó ti bẹ̀rẹ̀ lánàá ìjàmọ̀lá tó lè ákábà náà ní ti bẹ̀rẹ̀ ajú méje wúsítọ̀ aju méje ṣúgúrà aju méje oku 21 lọ́wọ́ ẹ̀
to ba ti wa di ojo keta ti ba tin lo le eyi to ba koko kan ni koko ju sugura ni koko ju aju wusto awaju akaba gbeyin a ma lo le a lo se tawafu le father insha Allah ile ni pe yo se tawafu meje yo sa safa ti mariwa yo fe gna kala la gila ti aswadu au as ngba do ba pare safa wa pare e si mariwa mariwa ni o ti wa fari abi ko ge muhallikina ru'usakum wa muqassirin la takhafu hayakum Allah awa pada si mina to ba je peju akoko ni to ba je peju keta na do ba se se bi o ti sinu ojo mina akoko to wa je ojo ona pe ni ayamu tashiriki so di yeyin awon ojo eni male awon ojo mewe wa yi lo lohun fi bura bo se lagbara to ati seti awon eni olohun ba nse nu e Allahu akbar to akan koja ni ta eni o e pe mo ben se ba ti wo se en mo pe en e re ko kenu akoko ni pe eji yeyin eye se nafila larafa bi won ba wa ri wi pe ko sona won le ku awon eyan lati maka sireti ko mo ko sara fa eti wo fi ko won lo si mina ti wo kirun marun be ti wo ki aye la ta ti ti kasu ba kon to ma lo ti ba ni wo se be fun yin e ma ni so won se pe ko si ko da eyi un annabi fe kan yo se be ni sallallahu alaihi wasallam awon ti nse nisin won ti mo idi won ti nbe pe baba ni kekun arabi lo si mina ti won e pari arafa odo bo ni je kun ra ji se so di yin baba wa arafa al arafa kullu amokif gbogbo bi te ba ti wa larafa arafa ni yan sugbọn e ma ri wi pe ojula awon mi lo aje lati ile ti won sarafa o te pe obinrin lo gbe lo kaluku pade olohun elomi to ba lo maka odijo to ba tun bo kekere ko to hotel ni o wa won gbagbe pe olohun to ni alaafia ta won nlo la won danu bi allahu akbar olohun to lowo to fun won won gbagbe pe la won foju di allahu akbar e wa gbodo ja eyin o gbodo ja eyi ti awon mo nigeria ti won so di ase pe ah bo ba se n to ku die ki e to olorola lara fase laji dala ko o agbara wa leti ni o ah e ma ba won dan wo tori orisirisi nkan ni nbe be ba de maka le mo pe awon togi lo maka bo ba ti ri bayi to ba ha le mo so pe ah mo binu e mo pe yo duro ni tori ko da gbogbo nkan la wọnyi ń lo maka o àmì mú òka lọ àmì mú gbàdí lọ àmì mú gàdágodo lọ. Allahu akbar. Bọ́ bá ti ri pé ọ̀rọ̀ tẹ̀lé káfẹ́ lé jù sọ fún mi àfẹ́ àmọ́ bínú mo ró lọ báwọn ìyá kò ń bẹ̀. Ọjọ́ mẹ́wàá o ń lasọ yìí ká tó máa wá tú kéwù lọ ọlọ́run ló ń fi àpọ́nlé ẹ̀sìn tí ń bẹ́nu ọjọ́ mẹ́wàá yìí ó ń fi búra. Wà á ṣàfùn wà látìrí. Ọlọ́run ló ń búra pẹ̀lú ṣàfùn wà látìrí
àwọn èèyàn rò pé Sáfúyì àti ìwọ̀tí lẹ́yìn Ìsáyì ni. Ọlọ́run búra wà Sáfúyì wà lè wátìrì. Ó wá rò pé Ọlọ́run sọ pé òun búra pẹ̀lú Sáfúyì wítìrì. Ntọ́lọ́run wí ni wípé gbogbo tí ń bẹ láyé méjì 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 ni. Jíjẹ́ méjì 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 gbogbo nǹkan tó jẹ́ pé mi mo ṣe é èmi mo mọ̀ díẹ̀.